Olalekan Ridwan loruko temi aka Babaalado eyi ni lati fi to eyin fans mi o man abroad ipe mi Ridwan Olalekan aka Babaalado mi o kin se omo egbe asiwaju bloggers mo ko n se ti ku ko n se tarun lakoko na adupe lowo gbogbo yin pe aba yin soro egbo mo de gba ladura igba asiwaju yo tu wa lara ki wa ri di ti mo ye so pe mi o kin se omo egbe asiwaju bloggers idi ni wipe I've always been the voice of the people. Mo like kin jade kin wa gba enu mekunu soro. Mo like kin jade kin ri nkan ti o da ninu ilu kin ko. Mo like kin jade kin so fun joba pe nkan tawon ara ilu fe lele. Mo wa wo yi pe ti mo ba ti go deeper ninu asiwaju bloggers. O mo ibi ti o ba ti nje. O ma nsoro lati so utoro sibe ti nkan kan ba sele. So iyen le mi tra lati avoid pe ti nkan ba ti e sele lojo la tawon eyan ba need nkan lodo joba te de ti jo jeju te ti wonu ara yin ju ati so utoro 100% o ma le eyan nje labe eyan ko ma je 24/7 labe eyan ko wa di gba to fe so utoro o ni so utoro 100% iyen de le mi o fe ise tolorun ran kalukun le aye yi ototo ni so idi pataki gbodi temi se jade kuro ninu egbe asiwaju bloggers tori pe to ba ti go deeper won ni were o ti pinwo o ti gbowo o tun wa jade o nso so kuso ko den se so kuso nkan tawon eyan wa ba fe ni a ma ma gbenu won fe lodo joba so a ba wa mo ta ba ri egbin to fe ta la si waju mo si duro ta si waju dola a I ba wa mo ta ba ri nkan ti awon ota hun jo lati da oju ijoba si waju dele lati mo je ki a se waju sa se yori awa yi si duro dola lati mo se ta si waju a de se tun duro dola lati je agbenu so fun awon eyan so idi ni yi ti mo fi declare mi ipe mi o kin se group asiwaju mo mo wa fun awon eniyan mo wa fun joba I want to be a free man so mi o kin se omo egbe asiwaju bloggers mo o mo declare mi as wanted